Who is Oborin? Who is Oborin? When number one, K1, Fuji Master, Fuji Merege, Fuji and everything, Fuji of the world, still alive, where still they breathe. They give us back to back. No beats, singing raw, with a dance sound. Come and talk, say one person Oborin. Are you all right? Side Òṣùpá wòlíì ni, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni. Me ò hate K1 o. I don't hate K1. I don't hate anybody. No. Me ò hate K1. Mo ma play orin K1. Kàbí kò yé yín. Ṣùgbọ́n ọba orin ní gbogbo àgbáyé Òṣùpá ni. Ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ní ó dé láti orílẹ̀-èdè Amẹ́ríkà o kíní kan ní Alhaji Saheed Òṣùpá ṣe ṣe ni ó lọ sílé alára tó bá wọn dé ọ̀dọ̀ àjìrò òǹkọ tó sì ń gbé kiri náà ní bí àlàáfíà yóò ṣe wà lágbo ilé orin pàápàá láàrin àwọn onífújì bó ṣe lọ sí agbo Wàsíù Àyìndé níbi tí Amada Aláwìyé ti ń ṣe ọjọ́ ìbí náà ni ó lọ sílé Pasuma ṣùgbọ́n èyí tí ó tún wà níta báyìí wọ́n ti ní àwọn kan ni wọ́n tún fẹ́ dá wàhálà sílẹ̀ o wọn kò fẹ́ kí ọmọ Agbágilọ́lá ó mórí lóṣù ká wọ́n tún fẹ́ dá nǹkan sílẹ̀ lágbo ilé orin láàrin àwọn onífújì àbí níbo ni atúnjá sí yìí kẹ̀. Ó ti pẹ́ tí mo ti ń gbórin gbogbo wọn. Mo ti ń gbọ́ Òṣùpá tipẹ́, mo ti ń gbọ́ orin K1 tipẹ́, mo ti ń gbọ́ orin Pasuma tipẹ́. Ọba orin ní gbogbo àgbáyé pátákáfàtà. Òṣùpá ni, Òṣùpá Saheed ni. Bẹ́ẹ̀ni. Ọba Solomon, pardon, say something just now. Who is Oborin? Who is Oborin? When number one, K1, Fuji Master, Fuji Merege, Fuji and everything, Fuji of the world, still alive, where still they breathe. They give us back to back. No beats, singing raw, with a dance sound. Come and talk, say one person Oborin. Are you all right? After K1 and Ide, we know who next. About someone take time. Where you are going to this new energy system, don't take time. I just have to do this. Take time. I just wake up and I just hearing that someone is Oborin. Are you mad or something? Mo ti kọrin púpọ̀ bàbá Zuria. Wọ́n wá ní wèrè kan, ó ní Saheed Òṣùpá ò mọ orin kan. Mi wá lẹ́sì tí máa fún torí mi mo ti máa pè. Bọ́bọ̀ ni mi lágídù ni bí èèyàn ni bẹ́ẹ̀rànkú ni mi ìdí ẹ̀ mọ́. Ó jọ wèrè. Torí mo kọ́kọ́ rí pé kò létí. Ìkejì mo rí pé kò lójú. Ìkẹta mo rí pé kò ní gumption. Wèrè dájà. Thinking faculty ẹ̀ ó ti bàjẹ́. Mo kọ́kọ́ ṣe bára títa ni bàbá àṣùlẹ̀ àtòrí tára bá ń tayàn. Ẹ̀sùn ọ̀tá ẹni kìkẹ́ lójú ẹni. Ẹ máa lọ bẹ́ẹ̀, ẹ máa yí padà. Mo rò pé owó ni bàbá máa gbọ́ láàrùn wọn ló ń jowú. Ta ló ń jowú ta ni, ta ló ń jowú ta ni àti ta ni sí ta ni. Iná wí. Ẹgbẹ́ ń gbígbó. Kí ni pàdé ọlọ́jà kò dá sí wín? Ẹ ṣeré, abẹ́ ṣeré. Ṣeré mo ti ń kọrin láti age of 12, 54 ni mí. Mo ń kọrin 12, wọ́n ti tọ́dún mélòó tí mo ti ń kọrin 42 years ago. That's a lot, man. Fuck that shit. Ọba sọ ẹ̀rù ọba ní bọ́bà. Ẹ ṣeré, abẹ́ ṣeré. "42 fucking years, ó pọ̀. Egungun ajá lọ̀rọ̀ lé ayé yìí rárá kò lè rárá. A mọ̀ pé egungun ajá mi bí ìjẹ̀gungun ajá Titus ẹ máa ń jẹ mẹ́ja ni. Àgàgà Titus wọ́n fi sínú agolo ẹ máa jẹ pọ̀ mẹ́ja ni. Gbé
béèyàn fẹ́ jẹjà tó dà lọ́gbẹ̀ kó kí á fò gan. ilé tó dà ni mo fẹ́ gbé mọ́tò tó dà mo fẹ́ gùn olówó mo fẹ́ fẹ́ ọlọ́lá mo fẹ́ fẹ́ obìnrin tó fà mo fẹ́ fẹ́. kòlékòlé egun tó ń rọ̀ ó ń gbọ́n náà fún. kòlékòlé egun tó ń rọ̀ ó ń gbọ́n náà fún. bọ́bìnrin dára tó dùn jújù káàkiri funfun. ọmọ rẹ̀ ó sàn bàjẹ́ wọ́n fura mọ́ yìí. ó lè kẹ̀gbin sára tó pọ̀ tójú orí. àwọn spiritual ìpín tó bá bọ́ ọmọ lòmí ṣe nínú ìjàrí mu wá nira bí ikú. tó bá ṣe báyìí wá mọ ẹlòmí wà á dára ẹlẹ́bi àbọ̀lọ́ṣẹ́ báyìí. tóbìnrin bá sọ pé mi ò gbà fi ilẹ̀ jẹ́ mọ́ ẹ lọ bí orí ẹ ló fẹ́ yọ ẹ ò mọ̀. ọmọ yóò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ o jìbí àṣàkàdé ọmọ yóò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ o. jọ̀ọ́ mọ̀ lọ o jọ̀ọ́ mọ̀ lọ o mọ̀ ṣàgbákò o. bákùnrin lọ́lá tó ń jayé jù káàkiri funfun olówó bàjẹ́ ẹ̀mọ́jẹ́ tó ń ṣe ẹ̀dẹ̀ ló lówó ẹ ṣọ́ra ẹ̀yin gẹ́sì ẹ ṣọ́ra. bákùnrin lọ́lá tó ń jayé jù káàkiri funfun ó lè kéwu sára tó pọ̀ tójú orí. bóyá lọ́sọ̀bà ló fẹ́ jẹ́ òmò. bàbá jọ̀wọ́ wá fàyè mi dá dábìrà lójú àwọn ọ̀tá gbangba dábìrà lójú àwọn ọ̀tá kọ̀rọ̀. bàbá jọ̀wọ́ wá fàyè mi dá dábìrà lójú àwọn ọ̀tá gbangba dábìrà lójú àwọn ọ̀tá kọ̀rọ̀. gbogbo ibi tí má ti ní sẹ́yìn fìmíyàn kan lè mọ̀ mí lógo gbangba jẹ́ kó mọ̀ pé mi kì í ṣe ní kọ̀rọ̀. gbogbo mi ti bá ti dé sẹ́yìn fìmíyàn kan lè mọ̀ mí lógo gbangba jẹ́ kó mọ̀ pé mi kì í ṣe ní kọ̀rọ̀. nínú gbogbo ìlú tí wọ́n láwùn dá sórílẹ̀ ohun mi kọ́ polongo mi káríkárí kó má sì bí tán ò ti dá mi mọ́. nínú gbogbo ìlú tí wọ́n lọ́hùn dá sórílẹ̀ ohun mi kọ́ polongo mi káríkárí kó má sì bí tán ò ti dá mi mọ́. nínú gbogbo ẹ̀dá tí wọ́n lọ́hùn dá tán ló dá ó là jẹ́ kó mọ̀ pé àyànfẹ́ rẹ lọ borí jẹ́ kó mọ̀ pé tí tèmi tún yàtọ̀.